gbogbo igbese wa patapata na won eyan wo ba sinse ni won sakiyesi o ekia sakiyesi ara wa ibi ta ba tin sodun lasamaja o na latin sodun mulawa elomi o ti e mo ba se bolowo rin olowo tin ba orin to si mu o gege bi eni to fokan re tan o besu begba owo lo nbere lowo re ko ma ko fun o lai ma wipe olowo n sakiyesi re ni boya oye leni ta sanu fun to ti e ni yako ti leta bobirin na ba si wa ti o ba laforiti yo foko sale eran to ba si siye meji ninu igbo o na ni ko sowo olode bokunrin na lo ba si wa ti o laforiti yo sese gbe iru won ni ma daka je ka kiri buka bolo selu ba ko ti o ba laforiti yo sobonu gbogbo eyan ni o ti di won sinu latojo pipe nitori aine suru ki won fi pele kutu yanju oro laarin ara won ojo waju to na ba wa fe dije ni won ba duro de ni korita se yori re loro ba di ko bi gba tebo to ba fenu oko sole eyin funfun le so erin iwa rere o na le so eyan awon eyan mi wa afojufo ni won ni won o ni aforijin be sire iya to wa laarin mejeji afojufo o ni keyin o se nkan to je dun okan fomo ni keji re amasa o kirufe ni be ko fojufo lasan ṣugbọn ko mo tan lodo okun re ko wa pada di oro musikun yo se oro mun ni yen ogun odun a ma jo ni lowo feli feli aforiji nkan ti e enikan o ni marin kori o mami eda o le wa ka mo sera wa ama baba ti foriji eyan onitohun o ti re yonu eda omo ni keji re gbanu oro ti di baba je ko a dari jewe ni lo fi ye keda ka ma sakiyesi igbese kokan ta ba ngbe ninu aye eyan lo selu wa e ki esara beni ton paro fun ti o ba mo eni ton paro ma pe iro ni soro ni soro nje kembe ni kembe e ma ja dori teloru ika to ba to simu o na la fi remu gbogbo eyan alase lele kaje ka e ma ja gbese kafinta fun geri geri itose lo loyo onibode lo laafin alagba to tile kun gbalẹ nitori egun pere begbe baregbe tegberegbe tani o mo pe ile awo oni dahoro e ja musi agbe lokunkundun ko nja sara lore ko le ba sun wa bo lorilede nigeria bodi ubadun bi igbe ni lori nje ti e mo wipe ti kan o yeri bata kan o yese ilana wari nkan alumani lorilede ona kan o toni jema lo fi da ka fa papuntan ko le to ha gbogbo lade lade loye loye oro yi kan yin o agba oni wa loja kori omo tuntun.